بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد صلى الله عليه وعلى آله وصحابته أجمعين وبعد فالسلام عليكم ورحمة الله وبركاته أرجو فون الله سبحانه وتعالى أبتي أتون سيمي أتينيكو lórí ẹ̀sìn rẹ̀ ti ṣe islam ọba tó sì bẹ́ẹ̀ fún wa mọ́ mú bẹ́ẹ̀ kúrò fún ẹnìkọ̀ọ̀kan wa mọ́ yíwọ padà sáyìdá gbogbo ọ̀rọ̀ rẹ̀ tá à ń gbọ́ lọ́sàn lóru abẹ́ nínú ọláńlá rẹ̀ kí ọ jẹ́ kó wúlò fún èmi àti ẹ̀yìn kí èrè rẹ̀ òpin rẹ̀ kọlọ́jẹ́ àlùjẹ́nà fún ẹnìkọ̀ọ̀kan wa ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí à ń ṣe fúnra wa nípa ìmọ̀ ìsọlọ́run ọba àlìkẹ́ ọlá ní ọ̀kan ṣoṣo tí a bá gbàgbé nínú hálùkọ̀ tí a ṣe gbẹ̀yìn ibẹ̀ ni a ti ń ṣàlàyé fún wa nípa hakùlọ́ọ̀yì alárìbàdì a ṣàlàyé fúnra wa a sọ ìran tàwhídù fúnra wa èyí tí hálùkọ̀ tí a ṣe gbẹ̀yìn náà ni ó ń sọ fún wa nípa tàwhídù àsìmáyì wa sífàt a sì sọ àwọn orípa rẹ̀ àǹfààní rẹ̀ èso dáadáa tí ó sọ fún wa lónìí ẹ̀yin ọmọ ìyá mi èyí tí ó tó kàn nínú tíra khulasatul kalami fi arkanil islam kọ́lọ́n bá ní sí àlékún sọ rẹ̀ fún afá tí ó sì tíra náà àti ẹnìkọ̀ọ̀kan wa tí a gbọ́ òun náà ni alìibádà eléyìí sì ń ta àìsàn sọ fúnra wa bí ó ṣe yí pé àǹfààní ọ̀rọ̀ ọlọ́run subhanahu wa ta'ala tí ó sọ fún wa pé fadhakir fa inna dhikra tanfa'u lil mu'minin òun náà ni ó jẹ́ ló fi fa tó fi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń sọ nípa ìmọ̀ ìsọlọ́run lọ́kàn ṣoṣo a ní bùkátà sí kí a máa tún sọ kí a máa tán gbọ́ kí Allah subhanahu wa ta'ala kò jẹ́ kò sí wa láǹfààní alẹ́ ibada qala Allah subhanahu wa ta'ala wa ma khalaqtu lijinna wal insa illa liya'budun ọ̀rọ̀ ọlọ́run sọ fún wa wípé mi ò dá èèyàn àtàlùjẹ̀nà lásán bí ó ṣe pé torí kí àlùbà máa sìn gbogbo ẹni tó bá wá ronú sí àyà tí a sọ fún wa wò yejid anaha bayyanati lughaya al-uzma allati min ajliha khuluqna irú ẹni bẹ́ẹ̀ ó rí i pé àyà yìí ó sọ nípa pàtàkì góńgórí pàtàkì ntọ́lọ́run ọba àlìkẹ́ ọlá fi ṣe kíni o tó fi dá wa wàhíyàtà kí kulè ọ̀bọ̀díyàtì lè láàyè tààlà fi àrùdìhì ọlọ́run fẹ́ káwá mú àṣẹ rẹ̀ sẹ́ni tí í ṣe ìjọsìn lórí ilẹ̀ tó dá àdìhì almuhimmatu alazima alẹ́tì mọ̀nkọ́mọ̀ bí ha fakọ̀dìhà kọ̀kọ̀ gọ́ọ̀yàtà wòjúdìhì eléyìí ni nǹkan pàtàkì tọ́jẹ́ wípé ọlọ́run ọba àlìkẹ́ ọlá ó gbé kalẹ̀ gbogbo èèyàn yóò wù ẹni yóò wù tí ọba wá ṣe èrò ẹni bẹ́ẹ̀ ó ti mú ntọ́lọ́run torí ẹ̀ dẹ́nìkọ̀ọ̀kan wa ó ti mú wá sódodo n tó jẹ́ a máa bẹ pàtàkì ibi bẹ́ẹ̀ wá òun náà ni máa sin allah subhanahu wa ta'ala wa man qasara fiha batat hayatuhu farigatan min alqasd gbogbo ẹni yòówù tí àṣẹ ètò bá wá bá lórí ẹ irú ẹni bẹ́ẹ̀ nǹkan èròǹgbà ntọ́lọ́run fi dá wa irú ẹni bẹ́ẹ̀ ò mú sẹ́ńtì ẹ a jẹ́ pé gbèsè ayé rẹ̀ khawiyatun min ma'na al-asil ó ti pa sófo kúrò níbi ntọ́lọ́run ọba àlìkẹ́ lá torí ẹ tó fi dá wa
وَالْعِبَادَةُ الَّتِي مِنْ عَجْلِهَا خَلَقَنَا اللَّهِ يَسْمٌ جَامِعٌ لِكُلِّ مَا يُحِبُّهُ اللَّهُ وَيَرْضَاهُ مِنَ الْأَقْوَالِ وَالْأَفْعَالِ الظَّاهِرَةِ وَالْبَاطِنَةِ وَالْبَرَاءَةُ مِمَّا يُنَافِي ذَلِكَ وَيُضَادُ ìjọsìn tó lọ ń torí ẹ̀dá ẹ̀mí àti yín gẹ́gẹ́ bá ti ṣe ma ń tú fúnra wa àti ma ń sọ fúnra wa dáadáa ní gbogbo ògbà kódà ẹni tí bá ń gbọ́ kódà kéèyàn kọ́ jẹ́ pé èèyàn lọ lé kéw ọkàn gbọ́ wà sí ni òun gan yóò ti mà á torí pé lọ́pọ̀lọpọ̀ ọgbà òun náà la máa ń sọ fúnra wa ẹ̀ orúkọ kan ni o tó kó gbogbo ń tọ́jẹ́ pé ọlọ́run ọba àlekè ọlá ó nífẹ̀ẹ́ rẹ̀ ó yọ ọ́nà sí ó túmọ̀ sí pé gbogbo ń tí a máa pè níjọsìn yóò jẹ́ nǹkan tó yẹ pé ọyọ́lọ̀ nínú kìí tó lòdì sí nínú ọ̀rọ̀ nínú ṣe èyí ń tọ́hán àti ń tọ́pamọ́ ká sì bọ̀ pa bọ́sẹ̀ kúrò níbi ń tọ́tako ìjọsìn ọlọ́run ṣòro tó lè rí báadáa àwọn májẹ̀mú ti ń bẹ fún ìjọsìn kó lè bá wa jẹ́ pé wàlíkẹ́yì tẹ̀kúnálé ìbáadáa sọ̀híhátàn làbúdàláha mi ṣòro ti ń sálàsà kíjọsìn èmi àti ẹ ó lè bá jẹ́ nǹkan tí ó jàtẹ̀wọ́gbà tí ó làlàáfíà dọ́dọ̀ ọba tó dá wa ọgbọ́dọ̀ ní májẹ̀mú mẹ́ta al-awwal sidikula azima alakọkọ ìpinnu kálukú wa ọgbọ́dọ̀ jẹ́ pinnu òdodo ọgbọ́dọ̀ jẹ́ ìpinnu òdodo fàhádà sharutun fi wujudi ha májẹ̀mú leléyìí tọ́jẹ́ pé níbi bíbẹ̀ ìbáàdà ọgbọ́dọ̀ jẹ́ kí ni o ọgbọ́dọ̀ jẹ́ pé èèyàn ò ní pinnu òdodo lórí ìjọsìn ọlọ́run tíyẹn fẹ́ ṣe ìtumọ̀ rẹ̀ tẹ́ríkù takaso wàtàwání wàbádùlùlì júhùdì fi ayùsọ̀dẹ̀kọ̀kọ́wúláhù bí fẹ́ẹ̀lìhì eléyìí òun náà ni ìwé òròjú sílẹ̀ a máa fa jọ̀ọ̀jọ̀ níbi tó jẹ́ nǹkan ti allah subhanahu wa ta'ala gbogbo ògbìyànjú téèyàn bá ní láti lò ó kó jẹ́ pé ọ̀rọ̀ téèyàn ń sọ yóò máa ṣe déédéé iṣẹ́ tí ń ṣe ọ̀rọ̀ téèyàn ń sọ yóò máa sọ iṣẹ́ téèyàn ń ṣe tó dódó àbí ká sọ pé iṣẹ́ téèyàn ń ṣe yóò máa tẹ̀lé ọ̀rọ̀ téèyàn ń sọ téèyàn bá sọ pé mo nígbàgbọ́ sí allah subhanahu wa ta'ala ọgbọ́dọ̀ jẹ́ pé nínú iṣẹ́ tí yóò máa ṣe tá a máa rí ti ń ṣe yóò máa tọ́ka sí pé lóòótọ́ ló nígbàgbọ́ sí allah subhanahu wa ta'ala náà bá àríkẹ́ lásọ fún anú ọ̀rọ̀ rẹ̀ pé yá àyíwá lẹ́dí iná àmánú límẹ̀ta kò lúùnà máa láti fààyò ẹ̀yin olùwà gbóòdodo kí ló tọ́jẹ́ pé intẹ́ẹ̀lì ìsìnlẹ̀ máa ń sọ intẹ́ẹ̀lì ìsì òun lẹ́mọ̀ sí kíni o lẹ́mọ̀ ń sọ kábùrọ̀ mọ́kútà ní àyíǹdà lọ à ń tẹ̀kọ́ olú máa láti fààyò ẹsẹ̀ ńlá ni lọ́dọ̀ ọba tó dẹ̀mí àti yín ká máa sọ kí ni o ká máa sọ ń tà ní ilé ìsì nínú halkọ̀ tí yọ tẹ̀lé lè bí nílà ẹ̀mẹ́jàgbọ́ ìpàdé fún akó májẹ̀mú mẹ́ta òun ni àfa àdárkọ nínú tíra khulasatul kalam fi arkanil islam fún alẹ́ ibada àti sọ̀kan bẹ̀ fún wa pé ìpinnu òdodo èèyàn gbọ́dọ̀ ni iṣẹ́ téèyàn bá ń ṣe gbọ́dọ̀ máa ṣe déédéé ọ̀rọ̀ tí ń sọ subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.